Ẹ kú iṣẹ́ òní, wọ́n ní àkójọpọ̀ ìròyìn tá a mú wá sí ti ìgbọ̀ yín, adiléeṣẹ́ rédíò wọn ará ìlú, Rock City 101.9 FM tó fìdí kalẹ̀ sílùú Àbẹ́òkúta. Ìròyìn ló ń dé sí ti ìgbọ̀ yín látẹnu ṣèyí, ìpàdé ọlá. Lásìkò lórí ìta ni yóò ṣe olórí, ìta ni kì í ṣe olórí nínú ẹgbẹ́ òṣèlú PDP ló tún búrẹ́kẹ́ sí lánàá òde yìí, pẹ̀lú bí alága àpapọ̀ ẹgbẹ́ òṣèlú náà, Alimọ́dù Sheriff, ṣe bínú jáde níbi ìpàdé kan tó ń pẹ̀tù sáwọ̀ láàrin igun méjèèjì tí ẹgbẹ́ òṣèlú náà pín sí. Ìpàdé apẹ̀tù sáwọ̀ náà, nínú èyí tí a ti rí Ààrẹ àná Ọ̀mọ̀wé Goodluck Jonathan tó ti wà níkàlẹ̀ pẹ̀lú àwọn àgbààgbà májèóbàjẹ́ nínú ẹgbẹ́ òṣèlú náà ti péjúpésẹ̀ sí. Wàhálà náà ló bẹ̀rẹ̀ lásìkò tí Alimọ́dù Sheriff wọlé lẹ́yìn tí Ààrẹ àná Goodluck Jonathan ti sọ̀rọ̀ ìbẹ̀rẹ̀, àmọ́ tí Sheriff yarí pé òun ló lẹ́tọ̀ọ́ láti darí ìpàdé ọ̀hún gẹ́gẹ́ bí ojúlówó alága ẹgbẹ́ òṣèlú náà. Ìgbésẹ̀ yìí tí Jonathan àti àwọn àgbààgbà ẹgbẹ́ mìíràn kóró ojú sí, eléyìí ló sì mú kí Sheriff bínú jáde pẹ̀lú àwọn ẹmẹ̀wà rẹ̀. Lára àwọn tó wà níbi ìpàdé pàtàkì ọ̀hún láti rí Ààrẹ Jonathan, alága ìgbìmọ̀ aláfọkàntán inú ẹgbẹ́ òṣèlú náà Waleed Jibrin, Olóyè Fẹmi Fani-Kàyọ̀dé, Aṣòfin àgbà Ahmed Màkáfí tó fi mọ́ gómìnà Ayọ̀délé Fáyọ̀ṣe àti àwùjọba rẹ̀ Ìyẹ́sọ Nweke àti Darius Ìṣíákù. Àwọn tó kù ni igbákejì ààrẹ ilé aṣòfin àgbà ilé wa Ike Kuremadu, àwọn ààrẹ aṣòfin àgbà ilé wa tẹ́lẹ̀ rí Adọ́sùn Abárà àti Ayin Pius Ayin, láìgbàgbé olórí ẹmọ ẹgbẹ́ òṣèlú tó kéré jùlọ nílé aṣòfin àgbà ilé wa Godswill Akpabio, Olóyè Tommy Kimi, Olóyè Olùṣàmẹ́tù àti igbákejì ìwé ilé aṣojúṣòfin ilé wa tẹ́lẹ̀ rí Emeka Ihedioha. Ìpàgọ́ ńlá ti ìjọ Victory Life Bible Church ti ọdún 2017 ló ti ń lọ lọ́wọ́ nílùú Abẹ́òkúta tí í ṣe olú-ìlú ìpínlẹ̀ Ògùn. Ìpàgọ́ náà tó bẹ̀rẹ̀ lọ́jọ́ Àìkú tó kọjá ni yóò wá sópin lọ́jọ́ Àìkú tó ń bọ̀ yìí lábẹ́ àkòrí tí wọ́n pè ní ṣíṣe iṣẹ́ ìyanu pẹ̀lú Ọlọ́run, eléyìí tí yóò máa wáyé lójoojúmọ́ láàárín aago 9 òwúrọ̀ sí aago 4 ìrọ̀lẹ́ ní gbọ̀ngàn ìjọ tó wà ní àdojúkọ iléeṣẹ́ tẹlifíṣàn ìpínlẹ̀ Ògùn lópópónà Ajébọ̀ nílùú Àbẹ́òkúta, alábòójútó gbogbogbò fún ìjọ ọ̀hún Apostle Lawrence Achidume nínú àtẹ̀jáde kan sọ pé àkànṣe ètò alágbára náà ni àwọn ìránṣẹ́ Ọlọ́run jàǹkànjàǹkàn bíi Bíṣọ́ọ̀bù Mike Okonkwo, Oníwàásù Felix Omobude, Ọ̀mọ̀wé Kúnlé Adéṣínà, Oníwàásù Sam Adeyemi, Bíṣọ́ọ̀bù Jíde Oríire, Tom Samson, Jeremy Obode àti àwọn ẹni àmì òróró Ọlọ́run mìíràn yóò ti ṣiṣẹ́ ìránṣẹ́ ètò ọlọ́sẹ̀ kan náà gẹ́gẹ́ bí Oníwàásù Achidume ṣe sọ, ni yóò tún ní ìdánilẹ́kọ̀ọ́ pàtàkì láti fi sàmì ayẹyẹ náà tó bá di ọjọ́ Àbámẹ́ta ọ̀la òde yìí látẹnu ẹni tó ti jẹ́ ààrẹ orílẹ̀-èdè tẹ́lẹ̀ rí Olóyè Olùṣègùn Ọbásanjọ́, lábẹ́ àkòrí tí wọ́n pè ní ojúṣe ìjọ nínú gbígbógun ti ìwà ìbàjẹ́ lórílẹ̀-èdè Nàìjíríà. Ètò náà ni wọn yóò wá sópin pẹ̀lú ìsìn ìdúpẹ́ pàtàkì ní ọjọ́ ìsinmi tó ń bọ̀ yìí, nínú èyí tí ààrẹ ìjọ àwọn ìjọ Pentecostal lórílẹ̀-èdè Nàìjíríà Ọ̀mọ̀wé Felix Omobude yóò ti máa ṣe iṣẹ́ ìránṣẹ́. Àjọ tó ń ṣàkóso ìrìnàjò lọ sí ilẹ̀ mímọ́ Mecca lórílẹ̀-èdè Nàìjíríà ti pín iye àyè tí rẹ̀ jẹ́ 75,000 tó kan ilẹ̀ Nàìjíríà láàárín àwọn ìpínlẹ̀ kọ̀ọ̀kan, iléeṣẹ́ ọba kọ̀ọ̀kan, ẹ̀ka ètò ààbò àti àwọn iléeṣẹ́ aládàáni tó ń ṣètò ìrìnàjò ọ̀hún fún ètò iṣẹ́ Hajj ti ọdún yìí. 75,000 náà ló fi díẹ̀ dín sí 84,000 iye arìnrìn-àjò ọ̀hún tí wọ́n máa ń pín kan ilẹ̀ Nàìjíríà lẹ́nu bí ọdún mélòó kan sẹ́yìn. Ní báyìí 1,000 ó dín díẹ̀ ló kan ìpínlẹ̀ Ògùn, 72 ló kan ìpínlẹ̀ Òǹdó, ìpínlẹ̀ Ọ̀ṣun gba 1,000 ó dín díẹ̀. Ọ̀kọ̀ọ̀kan ìpínlẹ̀ Ọ̀yọ́, Taraba àti Plateau ni wọ́n ti ní tiwọn náà rí 75,000. Ìpínlẹ̀ Rivers rí 375,000. Ìpínlẹ̀ Sokoto rí 75,000. Ìpínlẹ̀ Yobe rí 2,000, nígbà tí ìpínlẹ̀ Zamfara rí 75,000. Àwọn tó kù ni ìpínlẹ̀ Abia tí òun rí àyè 72,000. Ìpínlẹ̀ Adamawa rí àyè tó fi díẹ̀ lé ní 82,000. Ìpínlẹ̀ Akwa Ibom gba àyè 60, nígbà tí 73 ló kan ìpínlẹ̀ Anambra. Ìpínlẹ̀ Bauchi rí àyè tó tó 375,000, àyè 81 ló kan ìpínlẹ̀ Bayelsa. Benue gba àyè 400, ó dín mẹ́wàá, àyè 73 ó dín díẹ̀ ló kángun sí ìpínlẹ̀ Borno. 60 ni ti ìpínlẹ̀ Cross River,
mẹ́tàdínláàádọ́fà ló jẹ́ eléètò tẹ ìpínlẹ̀ delta lọ́wọ́. Ìpínlẹ̀ Bọ̀yìn jàǹfààní ààyè mẹ́tàdínlọ́gọ́rùn-ún, ìpínlẹ̀ Edo gba ààyè 384, Èkìtì gba ààyè 291, Enugu gba ààyè 75, olúlé wa Àbújá gba ààyè tó fi díẹ̀ dín ní 2,500, ìpínlẹ̀ Jigawa ní tirẹ̀ gba ààyè tó fi díẹ̀ dín ní 3,000, nígbàtí ìpínlẹ̀ Gombe rí ààyè tó lé ní 2,000 gbà. Àwọn tó kù ní ìpínlẹ̀ Kaduna tó ń rí ààyè 6,600, ìpínlẹ̀ Katsina gba ààyè tó fi díẹ̀ dín ní 5,000, Kebbi ní tirẹ̀ gba 4,400, ìpínlẹ̀ Kogi gba ààyè 2,000, ìpínlẹ̀ Kwara 2,200 ló bọ́ sí lọ́wọ́, ìpínlẹ̀ Èkó gba 4,400, ìpínlẹ̀ Nasara gba ààyè 2,200 nígbàtí ìpínlẹ̀ Niger rí 3,500 gbà. Ilẹ̀ Gẹ̀ẹ́sì sọ pé òun kò ní ṣàtìlẹ́yìn fún èyíkéyìí ìgbésẹ̀ tó lè pín ilẹ̀ Nàìjíríà sí yẹlẹyẹlẹ. Ẹni tó jẹ́ alábòójútó ilẹ̀ Gẹ̀ẹ́sì sí ilẹ̀ Nàìjíríà, Paul Arkwright, sọ ọ̀rọ̀ yìí nílùú lọ́kọjá níbi ìdánilẹ́kọ̀ọ́. Tó sọ̀rọ̀ yìí níbi ìdánilẹ́kọ̀ọ́ pàtàkì kan tó wáyé, eléyìí tí ilé ẹ̀kọ́ ìfáfitì ìmọ̀ ọ̀gbìn tó fìdí kalẹ̀ sílùú Kogi ti ṣe olúìlú ìpínlẹ̀ náà, sọ pé òun àti okun àti agbára ilẹ̀ Nàìjíríà ni kò wá nínú láti inú epo rọ̀bì tàbí owó tó wà lórílẹ̀-èdè yìí bí kò ṣe nínú àwọn èèyàn inú rẹ̀ tó kún fún oríṣiríṣi ọgbọ́n àtinúdá àti làákàyè. Àjẹlẹ̀ ilẹ̀ Gẹ̀ẹ́sì náà sọ pé kò sí ẹ̀jánbá kan nínú ọ̀rọ̀ ìṣọ̀kan orílẹ̀-èdè Nàìjíríà, bẹ́ẹ̀ ni kò sì gba dídúnàádúrà tí a pàápàá pé ilẹ̀ Faransé bákan náà ti kọ́kọ́ lòdì sí ìpè fún ìdásílẹ̀ lómìnira Biafra, pẹ̀lú àfi pé òun kò ní ṣàtìlẹ́yìn fún ohunkóhun tó lè pín ilẹ̀ Nàìjíríà sí wẹ́wẹ́. Ká tó dánu dúró fún ìròyìn ti ọ̀sán òní, ẹ jẹ́ ká ṣàgbéyẹ̀wò ìròyìn ilẹ̀ òkèèrè. Ilẹ̀ Amẹ́ríkà ló ti gbéná wojú olúboko ilẹ̀ Síríà nípa yíyin nǹkan ìjà ogun rẹ̀ ní ìdápadà sí ìkọlù tí ilẹ̀ Síríà ṣe sí àwọn ohun ìjà ogun ìgbàlódé ni àwọn ọmọ ogun ojú omi ilẹ̀ Amẹ́ríkà yìn sí ilẹ̀ Síríà láti ìgbèrí òkun Mẹditéríà. Ó kéré tán ènìyàn 6 ló bá ìṣẹ̀lẹ̀ ọ̀hún rìn gẹ́gẹ́ bí àwọn ọmọ ogun ilẹ̀ Síríà ṣe sọ. Ìgbà àkọ́kọ́ sì nìyí tí ìgbórógan yìí yóò wáyé láàrin àwọn orílẹ̀-èdè méjèèjì. Tó o wá onírìnjù báyìí lọ fún àkójọpọ̀ ìròyìn fún tọ̀sán òní, àmọ́ ká tó máa lọ, jẹ́ ká máa rántí pé ìbẹ̀rẹ̀ ogun àti ọ̀tọ̀ ẹ̀dá máa ń mọ̀, kò sí ẹ̀dá tó lè mọ ohun tí yóò tẹ̀yìn ogun yọ. Fún ìdí èyí, má ṣe bá ẹnikẹ́ni pètèpèrè ogun tàbí lọ́wọ́ nínú ìdìtẹ̀ tó lè dá wàhálà sílẹ̀. Jẹ́ olólùfẹ́ àlàáfíà, ṣe ìpàdé ìlálóní yóò ṣeéṣe ó dìgbà.